freeze. Unfreeze. Ẹ ṣọ́ ara yín. Wait. Miss Monday, can you freeze? Let's freeze. You freeze. Oh, yeah. Okay, 3, 2, 1, go. Ẹ ṣọ́ ara yín. Money. Ego, that's a bottle shape. Or you say money cup. Simple, have, ownership, ni. Now, cup in Yoruba cup. Rarama, ife. Ejika, orúnkún, ẹsẹ̀. Orí mi, ejika, orúnkún, ẹsẹ̀. Let's do that. Let's sing. Orí mi, ejika, orúnkún, ẹsẹ̀. Orí mi, ejika, orúnkún, ẹsẹ̀. Orí mi, ejika, orúnkún, ẹsẹ̀. Tìrẹ ni Yorùbá. Iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́, a máa jalè. Ìwé ó ti lọ. Ìwé kíkọ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé.